Àṣàbí Adé tuntun dé o. Mo tuntun dé bí mo ṣe ń dé o. Mo dé kọ́lọ́kọ́ má lè ìwòkó. Mo dé kọ́lọ́nà má lè ìwọ̀nà. Àṣàbí Adé ti dé o. N ò fohùn ẹnu mi. Ìgbé kíkékù ní iṣẹ́ yẹn. Mo ṣe bá àdániwá iye o. Mo ṣe bá akọ́dá iye. Mo ṣe bá ṣẹ̀dá òun. Ọba lágbára ńlá o. Ọba dúró tì ní lọ́jọ́ ogun lé. Òní lọ́jọ́ bíi ọmọ Fátóyè Shekinat Abídèmí. Mo ló kú ọdún okú yèédún. Torí gíga gíga là ń bọ́jọ́ o. Òjòjò nípò owó kó má lè ná àgbàdo kókókókó lára ọ̀tá ń lé. Ìwọ ò mà ní bá wọn ṣọdún ìbànújẹ́. Ọdún ayọ̀ ló máa ṣe. Ikú ò ní filé rẹ ṣe gbé. Àrùn ò ní filé rẹ ṣọ̀dẹ̀dẹ̀. Ó ti ṣọdún èyí náà. Ó tún sẹ́mi sí lágbára Ọlọ́run ọba oníjẹ́ kó ramáyé. Onípò òfo, oníro òfo, onímọ̀ òfo lágbára Elédùmarè ọba. Ó wá máa gbọ́ bí mo ṣe ń kí ọ̀rẹ́lẹ̀ yeye tó bí ọlọ́mọ. Ìwọ ní ṣe lé yeye rẹ. Àwọn ọlọ́mọ olódò ọba. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ka. Ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Tẹ́nigbọ̀ lánìyàn. Ọmọ àtẹ́nigbọ̀ rẹ. Ìwọ tí ó nílẹ̀kùn tí ó ní kọ́kọ́rọ́. Ìwọ lọmọ akéré ṣòwò. Ọmọ akéré ṣọlá. Ọmọ akóbi ìṣọ̀rọ̀. Ìwọ ọmọ ọlọ́lá tí ń sá kẹ́kẹ́. Àbúníyẹ ọmọ ọlọ́lá tí ń fa gbàjà. Ìwọ olódò ọba. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ka. Wọ́n kì í Abíọ́lógún ẹ̀rù o. Abídèmí mo ní wọn kì í Abíọ́lọ́gbọ̀n Wọ́fà aka Mayor of Gombe lónìí kí ọdẹlẹ yìí bàbá tó bí ọlọ́mọ. Já ele o Abídèmí já ele bàbá tó bí ọlọ́mọ. Mèbí wọn lọmọ Ẹ̀gbá ọmọ ọlọ́gà ọmọ Olúgbọ́njọ bí. Ọmọ Lisa bí agbóngbò àkàlà. Ọmọ àṣẹ tí mú mi kíkan. Ọmọ yùmùyùmù lóró òkùnkùn ké. Ẹ̀gbá tí ń fọlọ́jà mọ́mù. Ńlẹ́ ọmọ Lisa bí agbóngbò àkàlà. Ọmọ alákéjọ bí Ẹ̀gbá ọmọ tí mú nàmúnàmú. Ẹ ò mọ̀ pé bí wọ́n ṣe ń ṣe nílùú Mẹ́kà ni wọ́n ṣe ń ṣe lóde Ẹ̀gbá Láké. Wọ́n mọ̀ mi Zamzam nílùú Mẹ́kà. Wọ́n mọ̀ mi Òdògùn lóde Ẹ̀gbá. Wọ́n ń gàràfà ní Mẹ́kà. Ẹ̀yin g'Olúmọ lóde Ẹ̀gbá Láké. Ìwọ lọmọ Olúmọ ọmọ Ẹ̀gbá àwọ̀ yáyá. Ìgbà ọdún nǹkan ni wàá mọ̀ mi ayọ̀. Wàá jẹun ìdùnnú. Wàá wọ iye láṣọ. Wàá wọ bàtà oríire. Happy birthday to you. Happy birthday to you, oh Shekinat, Fátóyè. Happy birthday to you.